Afonja o, Ilorin Afonja ẹnu dùn juyọ̀ tí jẹ́ mọ́lẹ́ wá. Gbogbo èrò tí rè wẹ́rẹ̀ yìí ẹ dákun ẹ jẹ́ àjọ yàlú Ìlọrin nílé mọ́lẹ́ wá ọmọ ládẹrin. Adùn Ọláṣàkẹ́ òpó ló ní àjọ yabẹ̀ lẹ́sẹ̀ kan nílé òpó kọ̀rọ̀bítí. Òpó kọ̀rọ̀bítí ajagunna ajásẹ̀. Ẹ bá mi káràdò òpó láyà jù ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Ẹ bá ń ṣe ṣéwù nílọrin. Ṣéwù o. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé o. Kíkú má pa l'Àṣàkẹ́ mi. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé o. Kíkú má pa l'Àṣàkẹ́ mi. Ẹ bá ń pa Àṣàkẹ́ lé. Adùn Ọláṣàkẹ́ ń wo mọ kìyọ́ ń wo mọ ṣàpọ́nlé rẹ̀. Mọ́mọ́ sọ̀dí mọ́mọ́ tèmi tọ́pẹ́ gbajúmọ̀ tèmi ni. Mọ́mọ́ tèmi dayọ̀ mọ́mọ́ ẹ́sẹ̀rì. Olóríire làwọn ọmọ tó bí Ọlọ́run wá níjọ́yàn kú láéláé. Wọn ò ní àbíkú àgbà ò ní fọ̀pátánlẹ̀ níbù ìjẹran. Ǹlẹ́ ọmọ bá mi Sàlámì ọkọ̀ ọdún òní o. Àjọ̀dún ayọ̀ fún ọ Àṣàkẹ́ o. Aya wọn nílé àrólú ọkọ rẹ̀ ṣàgbín ara ògbójò. Ara ògbójò dọ́gbọ̀yọ̀ òkè ni wọ́n jẹ́ níbi wọ́n gbé fi ọ́ láyà. Òkú ọdún ọ̀sìnkú ìyèdùn ojúre pépé. Ìbàdí àràn asọ́sẹ̀ dédé ara. Ó wà dání wáyé lódì rí ẹwà fákùrúkọ tiẹ̀. Àṣàkẹ́ òpó gbajúmọ̀ rẹ̀ oníwọ̀ mi. Torí níbi ìkádùn kí dúdú ó mọ̀ wù ni. Níbi kárìn kiri ẹsẹ̀ méjèèjì ó mọ̀ wùyàn. Kọ́mọlúàbí èèyàn ó sọ̀rọ̀ kó sì mọ dùn ún gbọ́ létí àdáni wáyé ló fi gbogbo ẹ̀ta ọlọ́rẹ̀ ọ̀pọ̀ ọdún. Ọ̀pọ̀ ọdún òní ọ̀sìnkú ìyèdùn. Àṣàkẹ́ ọ̀hún lálẹ́ mi jẹ́ mo bá ọ dá sọ́dún. Ọdún ayọ̀ lọ́sìn mo ṣe. Yéèmí Táíbà o. Adùn ọlá Ọlọ́run níjà èrè ọkàn gógó láéláé. N ó mọ̀ kí ọ sọ dẹ́dẹ́ bàbá rẹ̀ gangan. Bàbá ti wà níwàlẹ̀ àṣà wọn ò bá wa sí nílé ayé mọ́. Ọlọ́run ó dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀. Ṣé bí wọ́n lọ́mọ wọn nílọrin Àfọ̀njá o? Bí mo bá fẹ́ mọ̀ rebẹ̀ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí jẹ́ mọ́lé wá. Ìlú gèrè álìmí tèmi ni. Ìlú tóbi tó yẹn wò légún ẹṣin légún lé wọn àkọ́kọ́ lóró bẹ̀. Ọmọ ají fi kálámù dáwọn lẹ́ẹ̀kan ṣe kọ́ńdúkọ́ńdú. Wọ́n hé lùlù lágbàjì kéwù ni wọ́n ké. Ẹni Àfọ̀njá bá tán nílọrin òkúkú kéré rárá. Ṣàwó lọ́tún ọmọyọ̀ lòsì. Ọmọ akéwù gbẹ̀rú ọmọ ṣàdúrà gbọ̀rẹ̀. Ọmọ ají fi kálámù dáwọn lẹ́ẹ̀kan ṣe kọ́ńdúkọ́ńdú. Àṣàkẹ́ ọmọ ọlọ́jọ́ bí òní o. Mọ̀mọ́ tèmi dayọ̀. Olówó orí rẹ̀ gangan tó wọn yáyì rẹ̀ ló rán mi wá bí. Èmi dayọ̀ ń kọ́ṣẹ́ ń bẹ̀ lálàáfíà rárá dákun mọ́ gbọ́dúndùn ẹnu mi. Àṣàkẹ́ òpó dákun bọ́ sí àyín wá ṣe báwọn bàbá rẹ̀ ti ṣe. Wọ́n ní ọkìrun nílọrin Ọlọ́run ti kí. Wọ́n ní ọgbàwé Ọlọ́run nígbà. Ìmáàmù ló ń bínú sí ní àbọ́lọ́run ọba ńlẹ́ òpó láyà jù ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Ọ̀rọ̀ ní bàbá yìí sọ fọ́yún níjọ́sí. Iná lọ́yún bá ṣubú lulẹ̀. Ọ̀yún ṣubú lulẹ̀. Ọ̀yún ṣubú lulẹ̀ ó sì domi. Ńlá ṣe ń pèrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù mú. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù ẹ̀. Èrò wàlẹ̀ òpó bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù bọ́jú ọmọ rírí pẹ́tẹ́ tí gbàṣọ wọmi náà pòkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀kẹ́ mi ta dúdú wá sọ lè dìde àwọ̀. Àṣàkẹ́ Adùn ọlá o. Ǹlẹ́ bàbá yín lọ́lọ́ tó bọ̀ ń jọ́ sí ó lẹ́ni bá fẹ́wé òwúnù di. Ó ní ẹ mọ̀ ṣe pé fúru wọn mọ́. Ó ní bó pẹ́ títí ibi aṣọ ni mọ́ wọn rí olúwa rẹ̀. Àṣàkẹ́ òun mọ̀ pé bí ò sí aṣọ bí ò sí ẹ̀wù orí
oríṣiríṣi ìdí làbámọ̀ rí bíi kókó bíi èèwò bíi kù bíi àgbárin ọmọ ẹlòmíì bá bọ́ sọ́ọ̀lẹ̀ àjọ̀bọ̀ ẹlòmíì bá bọ́ sọ́ọ̀lẹ̀ àjọ̀mọ̀dò òpó rọ́ṣọ òpó gbàjá ilé bàbá yín náà tí rógì láṣọ ẹ̀kẹ́ mi ta dúdùn wá sọ́ọ̀lẹ̀ dìde àwọ̀ ẹni ìṣó ní Ìlọrin òye ẹni ìṣó ní Ìlọrin wá Ìlọrin Àfọ̀njá ẹni ìṣó ní Ìlọrin adùn ọlọ́tà ìbá ṣàkẹ́ o ìwọ tún lọ yọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ají ṣe bí Ọ̀yọ́ láàárín ọmọ Ọ̀yọ́ Aláàfin ṣe bí bẹ́ẹ̀ náà kò kì í mọmọ tó bí ọlọ́mọ ají ṣe bí Ọ̀yọ́ láàárín o Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan láéláé kò rẹ́ni bàjá owó gírí kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà kò kì í mọmọ tó bí ọlọ́mọ gangan Ọ̀yọ́ ló ní kárìn kásánpá Ọ̀yọ́ ló ní kárìn kírìn ó mọ ìyẹn ni Ọ̀yọ́ mọ láàfin alápàdúpẹ́ bí ó wọ̀dọ̀ ariwo ẹṣin bí ó fòdò ariwo ẹṣin agídí ìbejì tí fi jóná mọ́lé ńlẹ́ Àṣàkẹ́ òkú ọdún ìwọ ní kì lọ́wọ́lọ́wọ́ dákun mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọn ò ní kí ọfọ́fọ́ nírógún ẹkún láéláé ọkọládé orí ẹni adé oríire ò wá ní síbọ́ aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn dákun má ṣọjá jọre bẹ̀ lẹ́sẹ̀ kan Àṣàkẹ́ òpó òun ló kọ tèmi ní lẹ́torí rẹ̀ ní ṣe ń ké tantantan òkú ọdún aya wọn nìbàdàn lé Olúyọ̀lé o aya ológbòjò dọ́gbọ́yọ̀ kí ọmọ ẹni kéré ẹ̀sà ọ̀gbìn àròmí wẹ̀ nílé àrólú ọmọ àrólú òwò òjò lárómí wẹ̀ nílé àrólú ọmọ agbọ́sásá ogun tí ò ní sá ọmọ agbọ́yàyà mọ̀ sí yà ẹ̀sà ọ̀gbìn ọmọ ológbòjò ló lẹ́yìn ọmọ arégún sí mọ́délé ọkọ Ìbàdàn mọ́jà tẹ́ ẹ kára wájú lẹ́rú ilé Àṣàkẹ́ owó Àṣàkẹ́ ọlá o Àṣàkẹ́ èyí tó pọ̀ rẹpẹtẹ òkú ọdún mọ̀mọ́ tèmi dayọ̀ ọ̀ọ́ni tètè kú ayé rò wá nínira ìyá tèmi tọ́pẹ́ ńlẹ́ yóò dá fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ onírìjà ògún onírìjà èṣù oníṣòwò tó dáńgájá ilé iṣẹ́ rẹ̀ wá ní jóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn mọ̀gá ni ẹgbà onígbàrẹ̀ ọwọ́ rẹ̀ dànù yéèmí Àṣàkẹ́ gbangba onígbà olójú wálé onítẹ̀tẹ̀ kú torí mo rọ́nà ọ̀là lọ́nà rẹ̀ lọ́gbàrọ̀ Ọlọ́run ọba Àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́ mo wí bẹ̀ wò yọ ọ́ wí rárá bó bá dọ̀dún orógbó àgbo bó bá dọ̀dún obì onísàkà ẹ̀wọ̀ ọdọọdún ni wọ́n mọ rí ọwọ́ bí ìran ẹ̀rọ láyé ìbí Ọlọ́run níjàrá ó ní ọláláì òkú ọdún happy birthday to you ẹni tó mọ rírì rẹ ló ta mí lólobó ó pọ́dún ayọ̀ lọ́sìn mọ́ ṣe Àṣàkẹ́ ẹrù tábí amọ́ kì í tú wọn ò ní kí wá bá ọ nílé òun pẹ́ láyé bí ewé pẹ́pẹ́ èrè lóbìnrin jẹ́ lábọ́jà Ọlọ́run wá níjọ́ ń táwọ́ ná láéláé ó nírèlẹ̀ ọ̀sìn mọ́gá ní ọ̀pọ̀ ọdún Àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́ the chanting diva abilọ́yàn ara ròdò abirun ọmọ ládé adé mi ò níye níwájú ọba ògbóníyàn má pìtàn rọ̀ balẹ̀ lọ́yẹ̀ èmi ò ní tẹnugbó bí ọ̀wọ̀ ó dijọ́ mi ọjọ́ rẹ̀ happy birthday mama.